emi fara mi ni se eni to ni gbagbo na gege mi se so ore mi kon ni olorun lo fun mi ti mo le so pe mo fi de ibi ti mo wa lojo ti inu mi de ma n ju gidi kan wipe mi kin se eni ti